kọ́ngẹ̀ là ń gbóhùn akérègbè a kì í fàjà kéde ìlú agogo là ó lò ó Àmọ̀kẹ́ Olóríkì mo tún dé bí mo tún dé agbólóhùn bí ọ̀jẹ̀ mo tún dé bí ṣètè èmi ò ó di ẹlẹ́rìn mo jẹ́ ẹ̀rìn mo jẹ́ ọmọ sàjà ẹ̀yin ọmọ ẹlẹ́rìn mọ́sà ó yẹ mọ́ bọ̀ wọ́dọ̀ mi ẹlẹ́rìn mọ́sà ni mò ń kì í lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin ọmọ bílẹ̀ rí ṣe bẹ́yìn lọ́mọ sọkún rẹ̀ sìn. Àmọ̀kẹ́ Olóríkì ó dilé délé sòlú o ìmọ̀dún ẹlẹ́rìn mọ́sà ọmọ abíewé ọmọ eléwé ládọ́gba òróró mọ́ròyìn ogun mi wò lọ́nà tẹ́ẹ̀rin ọmọ wágùn bẹ́ẹ̀ bá wẹ̀rìn lógún wọ́n pẹ́ kẹ́ẹ̀tọ́jú bọ̀ òjé kẹ́ẹ̀tọ́jú àpò òdẹ kẹ́ẹ̀tọ́jú ọkà bàbà wọ́n pẹ́ kẹ́ẹ̀tọ́jú ìṣòro tí wọ́n fi ń kọ́mọ lójú ogun ẹni ẹ̀rìn mọ̀jẹ́ bàtà lọ́fà bí ó bá kú bó bá dojú ọdún wọ́n pẹ́ kọ́mọ mórí wáwé bí iṣu ẹ̀rìn mọ̀dúó ẹ̀rìn mọ̀dú ẹni ẹ̀rìn mọ̀dú bá ti bá sùn tí ó bá lóyún wọn pọ́nmọ́ ló tán ní olúwa rẹ̀ ìmọ̀dú ẹlẹ́rìn mọ̀sà ọmọ eléwé ọ̀làdọ́gba délé solú ìmọ̀dú ọmọ àbí ewé bàbá tẹ̀yìn lọ́mọ gbé lára fanda ọmọ wojú èèyàn bíi mọ́ká méjì bá ti wò Ìbàdàn lámọ̀ wọ yọ bá ti wà ra lé láwọn ará oko ẹ̀rìn mọ̀jọ́ ẹni ẹ̀rìn mọ́jẹ́ bàbá lọ́wọ́ jẹ́ wọn ló gbọ́ wọ́n mọ́ bàbá wá sí ni wọ́n ló ṣe kọ́ńdó ṣe kọ́ńdá ẹ̀yin lọ́mọ ìmọ̀ràn ẹnìkan ò jọbọ̀ ọ̀rọ̀ ìmọ̀ràn tá a bá nìkan dá orí asán níjà sí ọmọ bí ṣòkòtò pósù mẹ́fà lé aláró táláró gbọ́dọ̀ rẹ ṣòkòtò gbọ́dọ̀ sọ́ọ̀nù délé solú ìmọ̀dú ọmọ eléwé ládọ́gba.